sinimá tuntun tá a ti ń retí ti jáde síta fún wíwò. Àkọlé sinimá yìí ni ALAKE ALOWONLE. Sinimá tó rẹwà púpọ̀ láti wò ní sinimá ALAKE ALOWONLE jẹ́, torí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́. Àwọn àgbààgbà òṣèré ni wọ́n sì kópa nínú rẹ̀. Àwọn òṣèré bíi Dele Odule, Peju Ogunmola, Ronke Odusanya, Ìjàyégbèmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sinimá yìí dá lórí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ ALAKE, tó jẹ́ wípé iṣẹ́ òwò ẹrú ṣíṣe ni ó yàn láàyò, tí ó sì bí ọmọkùnrin kan àti ọmọbìnrin kan. Ṣùgbọ́n ṣá, iṣẹ́ òwò ẹrú tí ALAKE ń ṣe yìí kò tẹ́ àwọn ìjòyè lọ́rùn, tí wọ́n sì sọ fún kábíyèsí wípé kí ó sọ fún ALAKE wípé kí ó jáwọ́ kúrò nídìí òwò ẹrú ṣíṣe. Àmọ́ kábíyèsí ní ọ̀rọ̀ náà kò gba ẹnu òun. Èèmọ̀ lélẹ́yìí jẹ́ fún olórí àti àwọn ìjòyè. Nínú sinimá yìí bákan náà láti rí àwọn ọmọ ALAKE méjèèjì tí wọ́n ń tẹ̀lé bàṣubàṣu nínú ìlú, tí wọ́n á sì máa fi ẹnikẹ́ni dá àrà tí ó bá wù wọ́n. Bákan náà la rí àwọn àgbà ẹlẹgbẹ́ tí wọ́n gbógun ti kábíyèsí nítorí ó kọ̀ jálẹ̀ láti sọ fún ALAKE wípé kí ó jáwọ́ nídìí iṣẹ́ òwò ẹrú, tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gba adé àti ọ̀pá àṣẹ lọ́wọ́ kábíyèsí. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó nínú sinimá yìí. Kí ni ìdí pàtàkì tí kábíyèsí ṣe sọ pé òun kò lè sọ fún ALAKE wípé kó jáwọ́ nídìí iṣẹ́ òwò ẹrú, àti wípé ìbáṣepọ̀ wo ló wà láàárín kábíyèsí àti ALAKE? Ẹ ní láti wo sinimá yìí. ALAKE ALOWONLE làkọlé rẹ̀. Ẹ má gbàgbé láti subscribe sí orí ìkànnì Speechbox Tele. Ẹ ṣé.